fire lọ́jọ́ gbogbo. Ìgbàlódé ìṣàǹtọ̀mọ bàbá àdékìlẹ̀kùn èmi Àjọkẹ́ olóhùn wa dùn táráyé fẹ́. Ọmọ Bọ́lájí wo ni ò mọ̀wọ̀ ní gbàgede. Bàsírá ṣe bí wọn ò ń pé òun. Àjọkẹ́ mo ní ò mọ̀wọ̀ lọ́dọ̀ mi Alájọkẹ́ dábì lòun wọn ni òun ké sí lọ́wọ́. Ràṣẹ́ sàwọn dọ̀dá yọ̀ ló sì wọ́n ṣe ìgbà rẹ̀ tí wọ́n wúwọ́ lọ́wọ́ òkú nígbà rọ́lẹ́kùn. Lónìí mo rí wà lọ́rọ̀ bàbá tó fi ọlọ́mọ ẹgbẹ́ mọ́ ní sábẹ́ ọmọ gbòǹgbò àkàlà. Lákéjọ́ bẹ́ẹ̀ ọmọ àṣẹ tí mo rán mú mi kíkankíkan. Màmẹ́rì jòkó ọlábọ̀ ni ó mọ̀ bọ̀ lọ́rọ̀ mi gidi. Dákún mọ̀ bọ̀ lọ́rọ̀ mi ọmọ àjọpọ̀ ẹrú mọ̀mọ́ àjọpọ̀ ẹ̀kọ́. Ẹrú nísìnyí ẹ̀kọ́ kì í sí ènìyàn. Mo lẹ́rù kì í jára ènìyàn nílé yìí. Bí kan bá fọ́ báyìí sí ìkejì àfọ́bàwà náà ni. Báwa náà ni ẹgbẹ́ mọ́lísà òbí ọmọ gbòǹgbò àkàlà. Ẹ̀yin lọ́mọ máa jójó lọ́jà tó gbòdìdì ẹni wálé. Rájó gbẹ̀rú ni yín mọ̀mọ́ ìjọba ẹ̀kọ́. Màmẹ́rì jòkó ọlábọ̀ ni ó mọ̀mọ́ ní gbàgede. Ẹ̀yin ti Golúmọ̀ dádé ooo. Mo lẹ́ ti Golúmọ̀ dẹ̀gbà ìlẹ̀kẹ̀ nínú àwọn bàbá tó bí ọlọ́mọ. Ràbí wọn kọ́ mo sì yọmọ nípa wọn kúkú lè sì yọmọ òjèrè. Nàmú báyìí ń lo okúkúkú. Àgbà tí ń ṣe wọ́n mú òmù wò. Tí ń ṣe wọ́n mú òmù wò. Àgbà tí ń ṣe wọ́n mú òmù wò sóò tẹ̀ ìjẹ̀ni ẹ̀gbá mọ́lísà òbí ọmọ gbòǹgbò àkàlà. Ọba márùn-ún ni wọ́n jẹ lóde bàbá rẹ̀. Gbogbo wọn pátápátá ni wọ́n ń dádé. Olúbàyà ọba ni, Àgùrá ọba ni, Ọ̀ṣìnlẹ̀ ọba ni, Olówó Òdùrá ọba ni. Lọ́gá gbogbo wọn. Ràṣẹ́ sàmọ́dọ̀ dáyọ̀ ló sì wọ́n ṣe. Àjọkẹ́ mo ní o mọ̀ bọ̀ lọ́yọ̀ mi. Bàsírá dákún mọ̀ bọ̀ ní gbàgede. Alájọkẹ́ dábì lòun wọn ni òun ké sí lọ. Ràbí báyẹ̀sì